Mo tún kí wa káàbọ̀ sórí ètò yín, ètò wa ìtàn àti òwe Yorùbá, níbi tí a ti ń pa òwe tí a ó sì sọ ìtàn ní ṣókí àti ìtumọ̀ rẹ̀. Tòní rèé o, bí a bá fi oúnjẹ ọlọ́kùnrùn dá ọ̀kánjúà, ara ọlọ́kùnrùn kò ní yá bọ̀rọ̀. Ta la lè pè ní ọlọ́kùnrùn? Ọlọ́kùnrùn ni ẹni tí ara rẹ̀ ò yá, ẹni tó ní àìlera, ẹni tí kò ní okun nítorí àìsàn, a lè pè ní aláìsàn. Ta wá ní ọ̀kánjúà? Ọ̀kánjúà lẹni tí ó jẹ́ wípé ohun tí ẹ̀ kì í tẹ́ lọ́rùn, tẹni ẹlẹ́ni ní ìwú, bí tẹni ẹlẹ́ni bá sì wú, kékeré tàbí ohun pínísín kì í tẹ́, bíi kí gbogbo ohun tó jẹ́ tẹni ẹlẹ́ni ó di ti ẹni. Ká wá gbé irú oúnjẹ ẹni tí ó jẹ́ aláìlera, aláìsàn, ká wá gbé fún ọ̀kánjúà, kí lẹ rò pé yóò ṣẹlẹ̀? Ọ̀kánjúà ó jẹ gbogbo oúnjẹ tán ni. Bí ọlọ́kùnrùn ò sì jẹun, bó bá ń lo oògùn, ara rẹ̀ ò ní yá. Bàbá wa fi oúnjẹ ọlọ́kùnrùn dá ọ̀kánjúà, ẹ rí wípé ara rẹ̀ kò ní yá bọ̀rọ̀. Lóde òní, ẹ jẹ́ ká wo ohun tó ń ṣẹlẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tá à ń gbà síṣẹ́, irú ìwà wo ni wọ́n ń wù? Wọ́n fẹ́ jẹ ju onílé lọ. Èyí ti bà ọ̀pọ̀lọpọ̀ ọrọ̀ ajé jẹ́. Nínú ilé ńkọ́? Ǹjẹ́ ìtàkùrọ̀gàn wà láàárín àwọn mọ̀lẹ́bí nípa dúkìá? Ẹnìkan fẹ́ kí gbogbo ohun tó jẹ́ ti ẹbí kó jẹ́ ti ẹnìkan. Èyí ò sì ní mú àlàáfíà wá o. Ká máa rántí, bí a bá ń fẹ́ àlàáfíà, a gbọ́dọ̀ máa ro ti ọmọnìkejì wa, ti ẹni tó gbà wá síṣẹ́ tàbí tẹni tí a gbà síṣẹ́. Nígbà mìíràn pàápàá, ẹni tó gbà nìyàn síṣẹ́ pàápàá a máa yan ẹni tó gbà síṣẹ́ jẹ. Pẹ̀lú bó ṣe ní, yóò tún máa ya agbà lọ́wọ́ mẹ́rìí baálẹ̀ jòǹtolo. Ká máa rántí nígbà gbogbo pé ìbájẹ̀mí ìbájẹ̀wọ́ ni ìjẹ́ aṣùṣùkò aláìrójú. Bá a bá fi oúnjẹ ọlọ́kùnrùn dá ọ̀kánjúà, ẹ máa rántí pé ara ọlọ́kùnrùn kò ní yá bọ̀rọ̀. Ire o.